Shayna. Money, all of Baba Sahib, Baba Kid, Baba New, Baba Diola, Miriam, Adelaide, Baba Miriam, Baba Limotisha, Baba Mida, Baba Rofi, Baba Jesla. Gbogbo wọn ní kíyẹ. Iṣẹ́ ọmọ ayé náà fún ẹ̀jẹ̀. Ọ̀rẹ́ mi Akin. Fijabi yóò ní ilébi. Bàbá olóye ní kíyẹ. Bàbá bẹ gbọ́ngbọ́n. Èèyàn tó mẹ́ ní mẹ́lò ṣẹbẹ̀ ọmọ fi Fijabi Akin. Àwọn bàbá wa, Aládùnà àdúgbò Yẹlẹ́lẹ́, Ajif. Bàbá wa ní kíyẹ. Rírí ẹni lọ́mọ ní ẹlẹ́. Báàmì àjáde mi láàmì. Ẹlẹ́bàá àfáàrí. Bàbá wa ní kíyẹ. Aládùnà àwùjọ kàkọ́jú ọ̀la. Ọ̀rẹ́ Mùsùlùmí, gbogbo Yorùbá lẹ́n. O ma ní kíyẹ. Ajídá ní ìdá. O ma ní kíyẹ. Yàyà ní dáadáa. Yàyà dáadáa ní kíyẹ. Láti ìlú Amẹ́ríkà. Yàyà lápá-lápá Jọ́ọ̀jíà. O ma ní kíyẹ. Bàbá tó dé olóboro Mùsùlùmá. Tọ́bajọ́ ti wọ́n tán, wà á wájọ́ kó ikọ̀ ẹ́. Tí bá ń pè ẹ́, bí o ti ní o wájọ́. Ṣé kò dá kéèyàn sí mọ́ nílé ọkọ? Ká má ṣe dárúkọ ní ìtọ̀ owó. Bèrè Aminu Adéle. Àjàdí mi láàbìlì. Àwọn náà ní kíyẹ. Aláàjú wáyé. Àkọ̀mọ́ mi. Aláàjú dápẹ́ ń ṣẹ́kà ọmọkọ̀ṣọ́. Aláàjú lúpẹ́n lálẹ́yìn. Ṣíf Adúwáyédè. Ìṣẹ̀lá ọmọlọ́dún. Ọmọlọ́dún ọmọ ọlọ́dà. Àtàlàkẹ́ mi bá fi gábì. Ajákalẹ̀ ẹwú ní sọ́dẹ̀ mi. Gbogbo yẹn kú kalẹ̀. Báṣírù kùtì mi owó ọkọ bísíbísí. Àwọn tèmi àyèlé mọ́tò ọ̀làwọ̀n arábá ń bí. Láàrin iwájú wa pa àlàyà. Ìdí ilé sùn tọ́sùkọ̀. Adédọ́yìn Akínní. Ké pápá. Gbogbo wọn náà ní kíyẹ. Ilé ìfọ̀mọ̀ bá kọ̀ o. Adélé ìfọ̀mọ̀ bá kọ̀ o. Bàbá Sùnmí ti ní bẹ́ẹ̀rẹ̀ àgbẹ̀bí. Fọ́kọ̀ lásìkò. Ló jẹ́ fọ́kọ̀ lásìkò. Ilé àgbèbí ṣe tẹ̀ fọ́kọ̀ lásìkò. Ló jẹ́ fọ́kọ̀ lásìkò.
Congratulations. You don't know.
shimbalo ai le moko la o mara bambi kida ko yawo jotono to ba simi akoko ko to ko pada wa eni na o lejo Omo shi omo la Oh my dear, let me hold you.
Show.
back of his eye in your mother, Jabby. Say, you can't say, you are not watching go me, no, Lord, you are. Say, your mother, Jabby. Presently, remember, whether I'm a representative. Why can't go me no road you are? What do you know? What do you know? What do you know? Why can't go me no road you are? Oh my lady, you are going me no road here. At the lady, at the my lady, I will walk. Ya first lady, ya governor, adura wa nabwa arabasi. Oba le busa ayi ni omo Fijabi. Oko lady o ida, o ida nko. Se yan be ni ilu Abuja. O ata won mo mi, wa ba tu ko wa sile. O ba ba ta lift me. Baba ibu. Baba, I'm not this I'm not this happy. I'm not in the house with your mother, Daddy. I'm not in the house with your mother, Daddy. I'm not in the house with your mother, Daddy. Honorable Sahib, Chairman, House Committee on Communications. I do have a heart to go out of my feet. So, man, if you speak up. The guy I call over me key. I will send a lesson to your Tambua. What's it, Miko? What's it, Tambua? For you, they can let me go over my lorry. Yeah. For you, they can let me go over my lorry. Fijabi, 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 Fijabi. Fijabi, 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 Omo lade iya wa na modon orebu yoje aya Fijabi ni love you eje mo wa won lati na wo ya wo mi iya wo What up, Abdulaziz? Why are you in the moon? Ah,
pay Sara. Oh, my God, I'm not a half of you. Kafaya too, baby. Oh, mommy, Kafaya. Kafaya too, me. Kafaya too, me. Oh, my God, I'm not a half of you. Kafaya too, me. Ayo la beki, ayo la beki, ayo la beki. Kafaya mo kie, ayo la beki. Kafaya mo kie, ayo la beki. Mada toy, mada faruk. Amma niye kafaya tu, ayo la beki. Usman Vinci, only a killer, and a mamma, Mila, a fire to me. Keep your love in for me, a fire to me. Fire to me, fire to me. Emma, see your papa. You never me. You said my wife for you. At the good side, at the good one. Oh, my mommy. Ilé bi ni mo wa ebi o ni towo wa ba je ara ba bi amata lada ani ki saya mo ki e ki o ka bi si ola o pa o pa mu puta olohe de ni ba ka mo si I didn't see your love, Olofa. You said in the emotion, Olofa. I didn't see your love, Olofa. Fire, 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 ore kabi si olofa oloye Fijabi ore kabi si olofa oboloye emi awo kabi si eleguushi oboloye ore kabi si eleguushi oboloye kabi si pada mo si olofa abuguta o mi oba pada mo si olofa Yeshua ye kope o, Oba Yeshua ye kope. Yeshua ye kope o, Oba Yeshua ye kope. Oba mumuba ba da masi ala ba, Oba Yeshua ye kope. Oba lo ye de ba da masi ala. Yeshua ye kope o, Yeshua ye kope. Ope mi na kata busu iti misura, Yeshua ye kope. Baga basu ya la ya pa ota mumuta, Olo ye de emi opa kata mosi. Ano pa mi no ba ampa o kata mosi. Abamuta,
yawo tala so ese arabandio e ba ne ne ba bi kolowo gada yo re tala so ese arabandio asuba bibi o loye je abiye asuba lopa o loye je baga bo se ayi muki o loye je baga bo se ayi muki o loye je bi to wa ke bi